Ẹ kú ilé làkàrà ilé, ẹ kú ọ̀nà làkérò ọ̀nà, ẹ kú oko ní àkàrà oko. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí jákèjádò gbogbo àgbálá ayé. Ọ̀dọ̀dọ̀ bí ṣe àlàáfíà ni àbá yín, àlàáfíà yín kò ní di fíafíà. Mo wá ṣèbà fún Ọlọ́run Elédùmarè, ọba tó dá ayé òun ọ̀run, Ọlọ́run àwọn ọlọ́run, ọba tó mọ̀ mí, ọba tó mọ̀ mí, ọba tó ti wà kí ayé tó mọ̀ bẹ́ẹ̀, ọba tó sì wà nígbà tí ayé wà, ọba tí ó sì tún wà nígbà tí ayé ò bá sí mọ́, ọba tó ń fi ọba jẹ ní Ọlọ́run Elédùmarè, ọba tó ń yọba nípò nígbà tí ó bá wù ú. Eléyìí ni ọba tí gbogbo àwọn ọba tí wọ́n wárí fún. Kábíyèsí o. Lónìí kí n tó wá tẹ̀síwájú, ẹ mọ́ gbàgbé láti wo ìsàlẹ̀ fọ́nrán yìí, ẹ rí ibi tí wọ́n kọ subscribe sí, ẹ tẹ bọ́tìnì subscribe àti àmì ọmọ káre kú iṣẹ́ tí ó wà ní abẹ́ fọ́nrán yìí. Ẹ tẹ̀lé yìí náà, ẹ tẹ̀lé yìí kí a lè mọ gbọ́ra wa dáadáa báyìí sí ní gbogbo ọjọ́ ìṣẹ́gun bíi títí òní. Kí wọ́n á bẹ́ gíjà sínú ètò tòní. Àlọ́ mi dáfìrí gbàgbọ́ ó dá lórí ìjàpá tìrókò, ọkọ Yáníbo àti erin. Ó ṣe ní ìgbà kan ní ìlú kan ní ìgbà wáṣẹ̀, ọba wọn wàjà ni wọ́n bá ní kí wọ́n tó fi ọba mìíràn jẹ. Erin ni ìgbà tó ń dífá, wọ́n ní erin ni wọ́n lò. Ó wá pẹ́ tí ó mẹ́rin wọ̀lú. Gbogbo àwọn ọdẹ ni wọ́n pè, kò sí ẹni tó mọ ọ̀nà tí wọ́n gbà láti mú erin wọ̀lú. Ibi tí wọ́n ti ń ṣe léyìí tí àwọn aráàlú wò pé bó ní a ti ṣe tí ìlú òní ní ọba, ní ìjàpá ni ó bá dìde lónìí kí wọ́n mọ̀ ṣe yọnu. Òun mọ̀ bó wọ́n ṣe ṣe, òun gbìyànjú ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ṣẹlẹ̀ àná, bẹ̀rẹ̀ sí ní fi ṣe yẹ̀yẹ́. Ìpọ́n ti ń pe gbogbo ẹran tó níwo ìgbín yọjú. Nǹkan tí àwọn alágbára tí wọ́n ṣe tì ni wọ́n lóhun ó ṣe. Ó ní tí wọ́n lè léyìn, òun ó ṣe náà bá ní ọ̀dà. Tó bá ṣe léyìí, wọ́n á fún ní ẹ̀bùn tí ó lágbára, tí ó kọjá nǹkan tó lérò. Ó ní kò burú, ló bá gba inú igbó lọ. Àmọ́ kó tó lọ, ó ti sọ fún wọn, ó ní kí wọ́n gbẹ́ kòtò kan sí àárín ibì kan, kí wọ́n tẹ́ aṣọ tó bá dáa, wọ́n tẹ́ ní sórí rẹ̀, kan tẹ́ aṣọ tó dáa tó yẹ ọba, kan sì gbé àpèrè ọba kí wọ́n gbé sí orí rẹ̀ pẹ̀lú. Wọ́n ṣe eléyìí. Ìgbà tí ìjàpá dénú igbó tó dọ̀dọ̀ erin, ló wí fún erin pé ló bẹ̀rẹ̀ sí ní kó. Ẹnu ìjàpá sì dùn, ẹ̀sìn mọ̀ pọ́lọ́gbọ́n ẹ̀wẹ́ ni. Ó bẹ̀rẹ̀ sí ní bá erin sọ̀rọ̀, ló bẹ̀rẹ̀ sí ní múnú rẹ̀ dùn pé àwọn èèyàn, pé bó ṣe tó yìí, bó ṣe jẹ́ erin tó jẹ́ pé kò sẹ́ni tó lè kojú rẹ̀ nínú gbogbo igbó, tó bá kàn mọ́wọ́ já rẹ̀ báyìí, tó bá fi kọ́ igi ọ̀fà ya ni. Eléyìí ló jẹ́ kí àwọn èèyàn wò pé ta ni ò bá tún dá láti ṣe ọba lórí àwọn èèyàn bí kò ṣe ẹni tó lágbára bíi titi ẹ̀. Erin ó wo ìjàpá, ọmọ orí èèyàn tó jẹ́ onírọ́ ló ń pa ìjàpá nírọ́ pé kì í ṣe bẹ́ẹ̀ o. Ló bá tọwọ́ bọnú àpò rẹ̀, ó sì ti kó àwọn àkàrà kan tó fi oyin yí lára, ó ti fi síbẹ̀. Ó dára àwọn ẹ̀bùn tán ní kóun fún lélẹ̀, ló bá fún ẹni ní àkàrà olóyin, ló jẹ́ ló dùn mọ̀rànmọ́rán lẹ́nu rẹ̀. Ó ní ó dá ń gbà náà, wọ́n ṣẹ̀ wá mọyì alágbára nù, pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n mọyì òun ni wọ́n ti ń fi òun ṣe é. Ló bá tẹ̀lé ìjàpá. Bí wọ́n ṣe ń lọ ní ìjàpá ń kọ́ ni, a ó mẹ́rin jọba, ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀, a ó mẹ́rin jọba, ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀, a ó mẹ́rin jọba, ẹ̀wẹ̀kú ẹ̀wẹ̀lẹ̀. Nínú erin náà ló ń dùn, ó gbé ìjàpá, ó gbé léjìká rẹ̀, wọ́n ń lọ. Tí wọ́n bá tún ti rìn díẹ̀, ìjàpá ó tún múnú àkàrà, yóò fún erin jẹ. Nígbà tó súnmọ́ ìlú, erin fẹ́ yí padà pé kóun padà lé. Ìjàpá tún mọ́gbó, ó tún bá sọ̀rọ̀ ọ̀rọ̀ dúdú, ó tún fún ní àkàrà olóyin. Bọ́n ṣe wọnú ìlú tí àwọn èèyàn rí erin, nínú àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dùn, tán bẹ̀rẹ̀ sí ní jó, tán pariwo. Kò yé erin ìdí tínú wọn ṣe ń dùn, wípé Ọlọ́run bá wọn ṣe, òun nínú àwọn tí ó ń dùn. Ṣùgbọ́n lọ́dọ̀ ti tòun, òun rò pé òun náà fẹ́ fi jọba ni. Bí wọ́n ṣe mú erin wọ̀lú nù. Ìjàpá ó tún bẹ̀rẹ̀ sí ní kọrin, ó kọrin. Nígbà tí wọ́n dé
ààfin tí erin rí àpèrè níwájú tó sì rí ìtẹ́ tí wọ́n tẹ́ sílẹ̀ ní ló bẹ̀rẹ̀ síwájú ló bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú ló lọ gbùrùgbùrùgbùrù lọ sórí ẹni tí wọ́n ti tẹ́ sílẹ̀ fún. Bó ṣe bẹ́ sórí ẹni yìí ló jì sínú kòtò. Kíá àwọn ọlọ́dẹ tí wọ́n ti gẹ̀gùn dé ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn lù, náà bẹ̀rẹ̀ sí ní lo àtàdá àtìbọn àti oríṣiríṣi nǹkan bí wọ́n ṣe rẹ́yìn erin lélẹ́yìí, tí wọ́n sì fún ìjàpá ní ẹ̀bùn tí wọ́n fún. Kí ni àlọ́ ìkọ́ wa? Àlọ́ ìkọ́ wa pé kí a má ṣe fi ojú di ẹnikẹ́ni bó ṣe wù kí ẹni náà kéré tó. Kò sí ẹni tí kò lè lo ọgbọ́n rẹ̀, bí gẹ́gẹ́ bí àwọn àgbà tí wọ́n sọ ní ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dá ilẹ̀ Ifẹ̀. Ká má wò pé èèyàn kéré ká wá kó ọgbọ́n rẹ̀ tì sí ẹ̀gbẹ́ kan. Èyí tí ó tún ṣe bẹ́ẹ̀ tó jọ náà ni pé kí a ṣọ́ra wa fún àwọn ẹlẹ́nu dídùn, kí a ṣọ́ra fún àwọn ẹlẹ́nu dídùn tí wọ́n bá bẹ̀rẹ̀ sí fẹnu dídùn bá a sọ̀rọ̀ pé a fún ọ ní nǹkan a ṣe gbá a ṣàwọ̀. Kí a ṣọ́ra gidigidi, torí ọ̀pọ̀lọpọ̀ ọgbà kì í já síbi ayọ̀. Èyí tí ó sì kẹta ni pé kí a má jẹ́ kí ojú kòkòrò kó dí wa lójú àti rí nǹkan tó yẹ ká rí, àbí láti gbé nǹkan tí wọ́n bá gbé síwájú wa láti gbé yẹ̀wò dáadáa. Torí wọ́n ní kì í ṣe gbogbo nǹkan tí ó ń dán báyìí ní wúrà. Tí nǹkan bá ti ń dùn tó ń ṣe yọ̀dọ̀yọ̀dọ̀ jù, ó yẹ kí ká fura. Nǹkan tí ó kó bá erin lélẹ́yìí. Bí ni wọ́n parí àlọ́ mi sí ní ọ̀sẹ̀ yìí. Tí ó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ a tún tẹ̀síwájú pẹ̀lú àlọ́ mìíràn. Ìdí àlọ́ mi rèé gbangbalaka, ìdí àlọ́ mi rèé gbangbalaka. Tí n bá parọ́ mo sì parọ́, òdodo ọ̀rọ̀ ni mo sọ. Kí n tó wá máa lọ, ẹ má gbàgbé láti tún wo ìsàlẹ̀ fọ́nrán yìí. Ẹ wo ibi tí wọ́n fi àmì subscribe sí. Ẹ dákun ẹ bá mi tẹ subscribe ibi tí wọ́n kọ sí, ẹ tẹ subscribe kí ẹ sì tẹ àmì ọmọ káre kú iṣẹ́ tí ó wà ní abẹ́ fọ́nrán yìí náà pẹ̀lú. Ẹ wá mú gbàgbé àsìkò tí a wà lóòótọ́ ó dàbí ẹni pé àtẹ̀gùn kòrónà yìí ó ti ń fẹ́ dànù. Eléyìí kò wá tí tó àsìkò náà kí àwa túra lẹ̀, ká sì tún mọ̀ ṣọ́ra wa náà ni Ọlọ́run ó bá wa ṣẹ́gun ẹ̀ délẹ̀délẹ̀. Ó dìgbà kan náà.